mo ki gbogbo wa lomode lagba lokunrin no bin adua wo gba ni sase ti o kini to mo tun mu wa fun wa loni won ni ise magun ki la pe ni magun magun yi ko se ni ti o le ko okunrin le ko obinrin le ko ajafa wo obinrin to ja si pe oko ta ni sile ajo te wa lorun a tun wa wo ta oko loko to lo n ba ni ta yi ijo mo boya iyawo e ti fi magun si lara tabi awa okunrin to ja si pe iyawo ta ni sile ajo te wa lorun a tun wo ta ijo mo boya obinrin to tun ri nta yi ijo mo bi oko e ti fi magun si lara ise yi da fun gbogbo eja gbiyanju eje ka ni lara kinu ta ba mi wa e ba mi wo ewe iyalode yi e ba mi wa funfun a ti ba mi wo ewe iyalode pupa e ba mi wa meji papo e je ka gun ko kuna ta ba gun to kuna tan e je ka wa any perfume ta ba ri to wu wa to lo mu dada a le lo saso arabia a le lo bintu e je ka mi semo e je ka po lose ta ba po lose tan e je ka ma fi we atomode atagba ko seni ti o le lo boda ise yi tun sise fun eyonu aye leyin ise magun to sise fun yo atun le lo fe eyonu aye ta ba nwe iwo to ta tele to ba nwe ise yi wa ma ta pelu gan na ona si ma si fun wa sugbon sise fun magun magun gangan ise to sise fun ju leyin magun yan na a le fun ilo fun ise asina abi eyonu aye ko ju be la ba subscribe to YouTube wa ke de views awon videos wa ka tun le ma wo opolopo awon video wa ta ba post adua wo gba ni sase ti o.